tójúmọ́ bá mọ́ là ń gbọ́ poroporodo, àjìn là ń gbọ́ wọ́ṣọ̀wọ́ṣọ̀ tí kọ̀ọ̀kan ṣọ̀. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí. Orúkọ mi l'Adéyẹmọ Ifámìwá Fowówẹ̀. Mo tọ́ bọ́nú ṣùkú Aroko. Kí ni mo mú jáde? Nǹkan tí mo mú jáde ni àtùpà. Tí wọ́n bá fi àtùpà pàrokò séèyàn, àrokò ìrètí ni pé ohun tó ṣókùnkùn ó ń bọ̀ wá dì mọ́lẹ̀, ipò ohun tí ò dá yóò padà dá. Àtùpà tó ń jò bí aláìní lọ lónìí, tó ń jò bí aláìní epo lónìí, yóò padà ní epo lọ́la, tí ó sì jọ àrànmọ́jú. Àrokò àtùpà máa fi máa ń sọ fún ibi tó bá ṣókùnkùn wípé ìmọ́lẹ̀ òde. Ẹ̀yin alábìbè, ìwé tẹ́ ẹ kọ síjọba pé òkùnkùn wà níbi agbègbè yín, pé ẹ nílò ìmọ́lẹ̀. Àrokò àtùpà ni kí mọ́ lè bá yín ṣe iná ìjọba. Àtùpà ìrètí fún ẹni tí ò ní retí, ìmọ́lẹ̀ níbi tó ṣókùnkùn. Àtùpà ayé yóò ní kú, àtùpà ayé mi ò ní kú. Mo tún ti kọ tán lónìí kí tàn má bàa ṣe gbàgbé mi. Sí àyè ń kọ tán. Orúkọ mi l'Adéyẹmọ Ifámìwá Fowówẹ̀. Mo ń bọ̀ láìpẹ́.